أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وصلى الله على نبي كريم صلى الله عليه وسلم. اللهم آمين. واسي توني أمو جيلوري تراتي أفاوا كنكو شيك عبد الرفيو عبد المؤمن الجوائري المسام بي رصد الفؤاد في مدي خير العباد. تركوتي عن جي رصد الفؤاد في مدي خير العباد. يكو يبوي سي أمو كن igba ti okan lo jingun jigun ninu imo niyan ninu rori pelu modiu pe eulogizing of the prophet nabi muhammad sallallahu alaihi wasallam nipa imo yin anabi wa muhammad sallallahu alaihi wasallam mo ka sira yin eni to ko decrease eni e fin so pe pelu awon to kon kon lo sogo bi pe itan fi lele pe lati 60s 1960 ni bayin ni ye orin kiko pelu awon akorin osogbo lo ti bere oro ti won fe lo nbe ni pe eni e so ninu decrease yen pe ileyan pelu akiko tu muhammadiya pa won ka ni lines by lines la won fi wa wo pe orin yi on tumo akiko nabi muhammad sallallahu alaihi wasallam en to de ko decrease yen eni en je Badmus Isa ibn al-Wa'id then in Jerois Kismu Lugas Larobia wa Adabia in Department of Arabic Das Fountain University ni Osogbo Wayi Wilayah ti Osun Osun State Nigeria lodo awa Sufi awa ta je tijani yun ta n se toriko tijaniya ta ba ri oro kan a mo nka kun gan imo so afawa aljawairi pe alfuad ah la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam akiko kan benbe tori malu lai fil insan fil jasad o al qalbu bi man al fuad o kan ni fuad ona lo je sodiru iru yen la nabi musa alayhi salatu wasalam lo be olon si pe ko la rob israeli sodiri okan lo nso bayen igba tolorun mo so bi aki nabi muhammad sallallahu alaihi wasallam olorun ni pe alamna shiralaka sodiraka okan na ni eni to kan iba ti ku o ti di oku aye to ba fe ni ile ahun latodo olorun oba ori okan eni o mo so kale sin iru yen na nso pe I mo so kale jibril alayhi salam to nso kale quran ala qalbi nabi muhammad ala fuad nabi muhammad lori okan nabi wa muhammad ona fo anso ko rasul fuad fi madi khairil ibad okan yen ilyam gaggan ni direct is pe directly from god almighty allah ko to fi ma wa ye si yo pe ilyam ni afa wa jawai ri ni lolohun fi ni kan ko gbogbo tira ibayi won pe fi madi khairil ibad ninu en ilo jaisin taniye khairil ibad en to fin lore ju ninu gbogbo eru sin olorun ba ibad tan tun lo yen na ta wa sufi ba tobo nkan kun sibe gbogbo abayi ona nse terbia terkia le lori pe mananta pe taniye imo dare mo omo mo pe abdullahi gangan ni iye o ni oro lodo awon sufi bayin word abdu to ye pe jamo nje ibad lodo awon alutasawuf o fi ni tumo gan to ye pe oro pari sibe on lo fi mo fa ti awa ti janiya awa ti janiyun ni mo soro si wa won ni pe ni alhamdulillah wal abdulillah alhamdulillah gbogbo ope tolorun ba ni toto amo wala abdulillah eru yen gangan ton dupe yen ton hamada alhamidu ton hamada olorun oba to je oba oludupe yen gangan lillah eru yen ina lillah tolorun oba ni se afawa wa ni pe robs dul fuad fi madi khairil ibad nti won fi ton fi soro ni Sheikh Al-Jawairi Abdul Rafiu Abdul Mumin Al-Jawairi gba ton mo bere orin yen Bismillahir Rahmanir Rahim won ni pe ni na dal munadi wal munada ahmadu
في الأنبياء وفي العموم محمد انتم في ولي أرونية بداية نية نادى المنادي أولو بيبين بيبين the caller calls who is the calling والمنادى أحمد the called one انتم بيبين يغغن أحمد نونجاسي في الأنبياء lodo awon anabi olohun oba na mo se ahamadu won ni pe wa filo umumi muhammadun generally known ti anybody le ma anabi si ni muhammad oro yen la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam ninu tirai mo fin ri ikimo to pon be tori pe anabi so hadith pe ini o ti su jawamil kalimat pelu ko mo soro short and concise ko mo ku oro sinu ke an soro kekere ki tumo e po mo fin ri ninu tira yi tori pe an wordings kokan ti mo ri nbe itumo eyen ah la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam nkan pari sibe ahmed fil anbiya won ni pe ahmed no fin jasi lodo awon anabi olohun oba ki wa ni itumo e ismul fardun ni ahmed momo jasi pelu itumo e so ibe lo Quran yen tori gba ti anabi Isa alayhi salatu wasalam to mo so nton na so npe ye ati mi bade ismu Ahmadu e pe o mo wa leyin mi ki loruko e ismu Ahmed that is pe Ahmadu fil anbiya lodo gbogbo anabi Olorun nton mo anabi si ni Ahmad shaukon ilehi wa rogba tan fi ma if man qala hu anil jinani sayu'ad imo jeran misin yen wa rogba pe on fe pelu kiki anabi niyan isman kola wa ni litinani sayubad pelu to ba fa anabi le to ni o ba se sayubad ani litinani on gbere jina si alijana niyan oni ya mustafa khairul khalaiq jamiin wa anabi wa muhammad wa to fun lori junu gbogbo eda patapata jamiin ni gbogbo ala kojo yen alimodi o fi kalimodi o wa sudadu imo ranti e keni ton ranti e ton se modi o ton yin e ko mo yin yen orire lo je fun oni anarijal ma khafa tan le firo kikun awon to je ni olohun rijal awon rijalul gaib ma khafa tan le firo kikun iberu n ba won te pe won japo leni ton ranti e niyan tan yin e tori pe arofu bi annaka ramatun wa muayyad omo pe ike kan ni e omo je ramatul khafiya ipe ike to pa won ni e oni fil khalaiki fukta wa fil khisali haqiqatan laqad iktada bika mu'minu wa muwaidun ninu eda patapata fukta iwo lo fin saju wa fil khisali haqiqatan ni ti toto ko sen to fin to wa nabi sallallahu alaihi wasallam laqad tadabika almu'minu wa muwaidun gbogbo en to ba je mu'min en to je believer wa muwaidun aten to gba ninu oneness olohun oba tawhid ni to fin believe pe olohun opo to believe ninu monotheism laqad tadabika iwa nabi ne o mo fi se role model lo mo fi se arikose o mo yektedi pelu wa nabi ni amen da'u muzammilan wa mudathiran iwo anabi wa muhammad iwo to ye pe ipe tolo mo pe zula arishi oniyen ya mon da'u muzammilan wa mudathiran zula arishi mithluka fil wara al yujad zula arishi ona oba to ni alarashi on lo n pe anabi ba yen imo pe ya mon da'u muzammilan wa mudathiran on mo pe anabi ninu alquran oni ya ayu almuzammil o mo pe anabi ninu alquran oni ya ayu almudassir ah misluka fil wara al yujadu misluka fil wara a le riru e nja le riru e ninu gbogbo eda patapata a le rinu awon to seku mo la you are ilaika minas samai bilam tiro ko olun fe ki olun fadlo o yata jadadu alquran ye lan se wa ye fun wa nabi wa muhammad sallallahu alaihi wasallam minas sama lati sama ni ye awon fajo ye wa ninu ulum alquran yo pe imo so kale alquran o koko so kale
fi sama idunia agbere meji aye orun yen lati samo yen lo tun wa nwa ni sama idunia yen lo tin wa se okan nabi ti jibril nso kale fun ko lu nfe ki lo nfa dilo yu yata jadadu oro to tobi ni oro to wuwo ni alquran fadlu yata jadadu ola alqurani ohun tuntun si lojojumo ni fila awamiru wa nawai sarimada la shakka yuflihu muqtadika wa yas'ad ninu alquran yi ni awon awamiru awon commandments olohun oba awon ase wa wa nawai ati awon don't se lo wa pe mo de be mo se se awon mo se ati awon mo se re sarimada titi lai lai lo ti bembe ninu alquran la shakka yuflihu muqtadika wa yas'ad la shakka ko si doubt ni be you flew muqtadika wa yas'ad eni to ba tele ra nabi to fe se role model to fe se ariko se to n tele you flew eni e mo sorire o mo succeed ni e success lo mo je titi wa yas'ad eni e tun mo wa fortunate fortune mo je titi orire lo mo je tin ko ni sori bu ni e balakta o se ron wa jaran sidiko wu min duni naqsin wala awali muntashiat anabi balaga risalae siran wajaratan ni koko ati ni gbangba gbogbo bọlọn se fe ko pe lo pe min duni naqsin ko ku tintin bae pe ko ri se ije rara ko si e fa anabi gbogbo e lo je wala awali muntashiat gbogbo agbalaye patapata lo je risin ya mulinu la islam tula hayati bitawassu tin ma laysa fi ka tashaddudu iwa nabi wa muhammad to pe gbogbo isemi aye lori islam na lo isemi aye tan tula ayati lo fin ran esin olohun ba se lo fin gbe islam ga lo fin ran si olohun ba lowo bitawassu tin in a moderate manner in a moderate way o wa ash bi pe ni tarin pe ka ni pe eyan fin je alawa sit ni wa nabi fi se esin olohun ba malaysia fi katasha dud ko si le koko kankan tari lodo wo anabi wa muhammad sallallahu alaihi wasallam olohun ba ninu ola e ninu ike to fin gaju ko mo se je ki imo afa wa abdurrafil abdul mumin jawairi ko mo je ki imo won gbe ko se alekun imo fun won ko je kan le na patapata gbogbo to olohun fun won kan bazalai fun gbogbo araye kan fi le se orire kan fi le jere latara won ko lohun se dada fun won bi siru surat al-fatiha wa salat al-fatiha bismillahirrahmanirrahim alhamdulillahi rabbil alamin arrahmanirrahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amin allahumma salli ala sayyidina muhammad al-fatih al-mughliq wal khatim as-sabaq nasira aki bil haqq wal hadi ila siratal mustaqim wa ala alihi iyyaka na'budu wa iyyaka nasta'in subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.